níbo lẹ̀yin ń gbé níbo lẹ̀yin wà lọ́jọ́ tí Fẹlá fẹ́ ìyàwó 27 lẹ́ẹ̀kan ṣoṣo. bóyá ni kinní kan wà láyé yìí tí ojú kò rí rí. ẹni tó bá pẹ́ láyé yóò rí nǹkan oríṣiríṣi. ọba ìlú kan tí wọ́n ń pè ní KwaZulu lórílẹ̀‐èdè South Africa ní àṣà kan tó ń dá. bẹ́ẹ̀ ni àṣà náà kì í ṣe àṣẹ o, àṣà ìṣẹ̀dálẹ̀ ìlú wọn náà ni. nígbà kan lọ́dọọdún ni wọ́n ń ṣe ọdún ọmọge. tí wọ́n bá sì ti ń ṣe ọdún náà, gbogbo àwọn ọmọge tí kò tíì mọ ọkùnrin tó wà nílùú náà ni wọn yóò bọ́ síta tí wọn yóò sì rìn ní hòhò gba iwájú ọba náà kọjá. yàtọ̀ sí ewé kékeré tí wọn yóò fi bo ojú ara wọn, gbogbo ara wọn tó kù pátá títí lórí ọmú wọn méjèèjì gbangba làwọn ọkùnrin yóò máa wò ó. ṣùgbọ́n wọn kàn ń wò ó lásán ni. kò sí ọkùnrin kan tó gbọ́dọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ níwájú wọn, tí ọba ni gbogbo wọn pátá. nígbà náà ni ọba Sùlù yìí yóò wò wọ́n títí, yóò sì mú ọ̀kan tó bá wù ú nínú wọn, yóò sì di ìyàwó ọba, yóò sì di olórí láàfin. ìyẹn ni pé ọdọọdún ni ọba yìí ń fẹ́ obìnrin tuntun nígbà náà. lóòótọ́ ni irú ayé bẹ́ẹ̀ yóò jọ àwọn èèyàn lójú, ṣùgbọ́n ayé tó ń jẹ yìí kò tó èyí tí Fẹlá Aníkúlápó olórin jẹ ní Nàìjíríà ti wà níbí. bí wọ́n bá sì ń sọ pé ẹnìkan ṣe ohun tẹ́nìkan kò ṣe rí, Fẹlá gan-an ni, nítorí òun nìkan ló fẹ́ ìyàwó 27 lọ́jọ́ kan ṣoṣo. a kò gbọ́ pé ẹnìkan ṣe bẹ́ẹ̀ rí kó tó di àsìkò tirẹ̀. láti ìgbà tí ọkùnrin náà sì ti kú, a kò tí ì tún gbọ́ pé ẹnìkan ṣe bẹ́ẹ̀ níbì kankan. lọ́jọ́ kan náà ló fẹ́ wọn, níbì kan náà ló sì ti fẹ́ gbogbo wọn. ìyanu tó sì wà níbẹ̀ ni pé lọ́jọ́ tó fẹ́ wọn náà ni gbogbo wọn yí orúkọ padà. kò sì sẹ́nìkan tó ń pè wọ́n ní orúkọ tí wọ́n ń jẹ́ tẹ́lẹ̀ mọ́. ọba obìnrin tàbí queen ni wọ́n ń pe gbogbo wọn. àwọn náà kò sì wà bíi obìnrin lásán mọ́. láti ọjọ́ náà ni wọ́n ti ń ṣe bíi ìyàwó ọba tòótọ́. kì í ṣe pé Fẹlá kò kúkú tí ì fẹ́ yàwó rí. Fẹlá ti fẹ́ obìnrin kan tí wọ́n ń pè ní Rẹ̀mílẹ́kún ọmọ Télọ̀. òun gan ni ìyàwó àkọ́kọ́ tí Fẹlá fẹ́ ní ọdún 1960. bó bá ṣe pé èrò tí bàbá àti ìyá Fẹlá ní fún un ni, obìnrin kan náà tí yóò fẹ́ nìyẹn, nítorí ìlú òyìnbó ni wọ́n ti fẹ́ ara wọn, òfin òyìnbó ni wọ́n fi fẹ́ ara wọn. ohun tí ìyẹn sì túmọ̀ sí ni pé ọkùnrin náà kò tún gbọ́dọ̀ fẹ́ ìyàwó míì àfi tó bá kọ èyí tó ti fẹ́ yìí sílẹ̀. ṣé ohun tí wọ́n rò pé Fẹlá yóò yà ní lọ́ọ̀yà, amòfin, ohun tó sì jẹ́ kí bàbá rẹ̀ rán lọ sílùú òyìnbó pé kó lọ kọ́ ẹ̀kọ́ sí i nípa iṣẹ́ amòfin nìyẹn. ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ ọkùnrin tí ń ka ìwé láti di oníṣègùn òyìnbó, ìyẹn Olúkóyè, bẹ́ẹ̀ kọ́ lọ lárí tí wọ́n sì bílé náà ti ń kàwé láti di dókítà ìjọba. nítorí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ kí Fẹlá di lọ́ọ̀yà ní tiẹ̀. ṣùgbọ́n ìwà ìpátá tí Fẹlá ti mú láti kékeré kò kúrò lára rẹ̀. nígbà tó dé ìlú òyìnbó, kíní ọ̀hún sì wà níbẹ̀ digbí ni. kò sì pẹ́ tó ti ń kọ́ ẹ̀kọ́ nípa òfin tó fi yí bìrí tó lóun kò ṣe mọ́, tó sì sọ pé iléèwé tí wọ́n ti ń kọ́ wọn níṣẹ́ orin lòun fẹ́ lọ. bẹ́ẹ̀ ló wọ iléèwé gíga yunifásitì yìí tó sì ń kọ́ ẹ̀kọ́ orin kíkọ àti bí wọ́n ṣe ń lo àwọn irinṣẹ́ òyìnbó gbogbo. ṣùgbọ́n nígbà náà pàápàá ìwà Fẹlá kò yí padà sí bó ti wà rí. nígbẹ̀yìn ayé rẹ̀ ni nǹkan tó yàtọ̀ díẹ̀. tẹ́lẹ̀tẹ́lẹ̀ èèyàn jẹ́jẹ́ tí kìí fẹ́ tẹ òfin ìjọba lójú tàbí tí kìí fẹ́ fa wàhálà ni. orin tó ń kọ pàápàá kìí ṣe orin ìjà, orin ijó àti àríyá lásán ni. nídìí èyí kò ṣòro fún un láti pàdé Rẹ̀mí tó sì fẹ́ obìnrin ọ̀mọ̀wé náà nílùú òyìnbó. obìnrin náà ló sì bí àwọn àkọ́bí ọmọ rẹ̀ fún, Yẹni, Fẹ́mi àti Ṣọlá. lẹ́yìn tí Fẹlá ti lọ sí ilẹ̀ Amẹ́ríkà lọ́dún 1969 ní nǹkan rẹ̀ yí padà. níbẹ̀ ló ti pàdé òyìnbó obìnrin kan tó sọ fún un pé olókìkí ènìyàn ni àti pé òkìkí rẹ̀ yóò tàn káàkiri àgbáyé tó bá lè pa orin òyìnbó tó ń kọ tì kó sì wá ọ̀nà láti kọ orin adúláwọ̀, ìyẹn orin Áfíríkà. yàtọ̀ sí èyí, àsìkò náà ni ọkùnrin aláwọ̀ dúdú kan tí wọ́n ń pè ní Malcolm X ń bá àwọn aláwọ̀ funfun Amẹ́ríkà fa wàhálà gidigidi. nítorí nígbà náà ìwà ẹlẹ́yàmẹ̀yà láàrin àwọn ọmọ Amẹ́ríkà aláwọ̀ dúdú àti àwọn aláwọ̀ funfun pọ̀ gan-an. àwọn òyìnbó aláwọ̀ funfun yìí
a máa fi ojú àwọn dúdú tó wà lọ́dọ̀ wọn níbẹ̀ rí màbo. Wọn yóò máa sọ fún wọn pé àwọn làwọn nílẹ̀ náà àti pé ẹrú ni àwọn bàbá wọn, ìyẹn bàbá àwọn dúdú, ṣe dé ọ̀dọ̀ àwọn. Ìgbà náà ni Malcolm X yìí dìde tó sì kojú ìjọba àti àwọn òyìnbó aláwọ̀ funfun l'Amẹ́ríkà tó sì ń pariwo fún gbogbo ayé pé àwa yín la nílùú, ẹ má pè wá lálejò mọ́ o. Àsìkò tí ọ̀rọ̀ ọkùnrin náà ń gbóná girigiri ní Fẹlá lọ sí Amẹ́ríkà yìí, ó sì yà lẹ́nu pé aláwọ̀ dúdú kan lè ṣe báyìí kojú àwọn òyìnbó kó sì bá wọn fà á tó báyìí. Látìgbà náà ni ìwà rẹ̀ ti yí padà. Nígbà tó sì padà dé ní orin ẹ̀ àti ìwà ẹ̀ yí padà pátápátá. Nígbà náà ló sì sọ eré rẹ̀ di African music tó sì bẹ̀rẹ̀ sí kojú ìjọba tó sì ń ṣe gbogbo ohun tí ìjọba kò fẹ́. Ọ̀rọ̀ náà ló sì sọ di ẹni tó ń fẹ́ ìyàwó 27 níjọ́ kan ṣoṣo. Ọjọ́ ìgbéyàwó náà pàápàá kì í ṣe ọjọ́ kan tí èèyàn lè gbàgbé, ọjọ́ ńlá kan nínú àwọn ọjọ́ ni. Ní ọjọ́ 18 oṣù kejì ọdún 1978 ní ìkéde jáde pé Fẹlá Aníkúlápó Kútì ti pinnu láti fẹ́ ìyàwó 27 ní ọjọ́ kan ṣoṣo. Gbogbo àwọn tí Fẹlá ní òun fẹ́ fẹ́ yìí, àwọn ọmọbìnrin tí wọ́n ń bá a jó ni, àwọn ọmọbìnrin tí wọ́n ń bá a gbérin náà ní gbogbo wọn. Kò sí ará ìta kan nínú wọn rárá. Ká sọ tòdodo, gbogbo àwọn ọmọbìnrin yìí náà ní Fẹlá ti ń bá sùn dáadáa tẹ́lẹ̀. Kò sí ẹni tí kò tíì bá sùn nínú wọn. Kan nínú àwọn oníjó Fẹlá tilẹ̀ sọ pé báwo ló ṣe máa wà lọ́dọ̀ Fẹlá tí kò ní bá ẹ sùn. Ìyẹn kì í ṣe nǹkan tuntun, gbogbo wa la máa ń ṣe yẹn. Nítorí bẹ́ẹ̀ ni ìgbéyàwó náà kò ṣe jẹ́ nǹkan kan tuntun lójú Fẹlá, ṣùgbọ́n nǹkan ìdùnnú ló jẹ́ lójú àwọn ìyàwó tó fẹ́ fẹ́, nítorí wọ́n yọ̀ nínú Olúwa. Ọ̀pọ̀ àwọn ọkùnrin ló máa ń sá fún wọn tẹ́lẹ̀ nítorí kò sí ẹni tí yóò gbọ́ pé ọmọ kan, ọmọ Fẹlá, tí yóò wá sọ pé ọmọ náà lòún fẹ́ fẹ́. Kó tó di ọjọ́ yìí, lọ́ọ̀yà tí Fẹlá máa ń lò ní ọkùnrin kan tó padà wá di olóṣèlú tí gbogbo èèyàn ń gbọ́ orúkọ ẹ̀, ìyẹn Túnjí Braithwaite. Lọ́ọ̀yà Fẹlá nìyẹn. Òun ni wọ́n ti rò pé yóò ṣètò ìgbéyàwó náà ní ọ́fíìsì rẹ̀ tí wọn yóò sì parí ohun gbogbo kí wọ́n tó dé ọ̀dọ̀ adájọ́ tàbí ibi yòówù tí wọn yóò ti parí ètò ìgbéyàwó ọ̀hún. Àmọ́ o, lọ́jọ́ tí wọ́n ń kéde ẹ̀ ní gbangba lójú àwọn oníròyìn, Braithwaite gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ohun tí gbogbo àwọn oníròyìn tó wà níbẹ̀ sì rò pé yóò sọ kọ́ ló sọ. Níṣe ló sọ pé lóòótọ́ ni Fẹlá sọ fún òun pé òun fẹ́ fẹ́yàwó, ṣùgbọ́n òun kò mọ̀ pé nǹkan ẹ̀gbin báyìí làwọn fẹ́ ṣe. Ó ní òun kò lè sí níbi tí ẹnìkan yóò ti fẹ́ ìyàwó 27 lẹ́ẹ̀kan. Níṣe ni Braithwaite dá ètò ìgbéyàwó Fẹlá rú. Bí Fẹlá sì ti ya ọkùnrin kàǹkà tó, ẹnu yà á pé ọ̀rẹ́ òun tímọ́tímọ́ lè ṣe bẹ́ẹ̀ yẹn tójú tòun ní gbangba. Nígbà tí ó di ọjọ́ kẹta, Fẹlá kó àwọn obìnrin ẹ̀, ó gba ilé ẹjọ́ lọ fúnra ẹ̀. Ó ní kí wọ́n ṣe ìgbéyàwó fáwọn. Ó mú lọ́ọ̀yà míì dání o. Kànmí Ìṣọ̀lá Ọ̀ṣọ́bù lórúkọ lọ́ọ̀yà náà. Ìyẹn sì ti gbà láti bá a ṣe ohun gbogbo. Ìyẹn sọ pé kókó tó wà nínú ìgbéyàwó ni kí ọkùnrin rí obìnrin, kí obìnrin rí ọkùnrin, kí àwọn méjèèjì sì gbà láti fẹ́ ara wọn. Ó ní ohun tí Fẹlá àti àwọn ìyàwó ẹ̀ yóò sọ níwájú adájọ́ nìyẹn. Adájọ́ yóò sì ṣe ìgbéyàwó náà fún wọn láì ní wàhálà kankan nínú. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ nílé ẹjọ́. Kò sí adájọ́ tó fẹ́ yọjú sí wọn. Àwọn òṣìṣẹ́ kóòtù tó sì yọjú sí wọn sọ pé ẹ̀wọ̀n ló yẹ kí wọ́n sọ àwọn obìnrin náà àti Fẹlá fúnra ẹ̀ sí, nítorí ọ̀pọ̀ àwọn ọmọ náà ni kò tíì tó ọjọ́ orí tó yẹ kí wọ́n lè ní ọkọ tàbí kí wọ́n sọ pé àwọn yóò ní ọkọ kankan. Ohun tí èyí mú dání ni wípé wọn kò fẹ́ ṣe ìgbéyàwó kankan fún Fẹlá àtàwọn ọmọ tó ń kó kiri. Ní inú bá bí Fẹlá, ló bá kó àwọn obìnrin ẹ̀, ó kó wọn ó di gbàgede Tafawa Balewa. Èyí tí à ń wí tipẹ́. Fẹlá ti ṣètò babaláwo kan. Babaláwo ọ̀hún sì ti débẹ̀ ní kíákíá. Babaláwo náà ló sì ṣètò ìgbéyàwó náà lọ́jọ́ náà ní ti ọ̀nà ìbílẹ̀. Òun ló sì so àwọn ìyàwó náà pọ̀ mọ́ ọkọ wọn. Báwo ló ti ṣe? Akèrèǹgbè ẹmu ńlá kan ni wọ́n gbé kalẹ̀. Wọ́n sì bẹ̀rẹ̀ sí fi igbá bu ẹmu náà fún wọn lọ́kọ̀ọ̀kan. Bí wọ́n bá bu ẹmu fún eléyìí tó bá mú, yóò gbé èyí tó kù fún ọkọ ẹ̀, ìyẹn Fẹlá. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn 27 náà sì ṣe, tí gbogbo wọn mu ẹmu funfun tí wọ́n sì ń gbé èyí tó kù fún Fẹlá, tí òun náà sì ń dààmú. Báyìí ni ìgbéyàwó náà lọ, tí àwọn obìnrin náà sì di alágbára láti ọjọ́ náà, tó ṣe pé gbogbo yòówù tí wọ́n bá ṣe nílé Fẹlá àṣegbé ni.
Fẹlá sọ pé òun fi ìgbéyàwó náà sàmì ọjọ́ tí wọ́n sun ilé ìjọba òun tí òun pè ní Kalakuta ni. Ṣé lóòótọ́ ní ọdún kan gééré lẹ́yìn tí wọ́n sun ilé náà ní Fẹlá fẹ́ àwọn ìyàwó rẹ̀, àti pé òun fẹ́ dáàbò bo àwọn obìnrin náà kí ẹnikẹ́ni má lè máa fi ojú aṣẹ́wó tàbí aláìlọ́kọ wò wọ́n ni. Ó ní òun fẹ́ fi adé dé orí wọn. Ìkẹjà ni gbogbo wọn kọ́kọ́ ń gbé. Yàrá kan pálọ̀ kan ni wọ́n sì ń lò. Nínú àwo kan náà ni gbogbo wọn sì ti ń jẹun bí àwọn sọ́jà tó wà ní báràkì ṣe ń ṣe bẹ́ẹ̀ làwọn náà ṣe ń ṣe. Bí wọ́n bá sì jẹun tán, ibi tí oorun bá bá kálukú náà ni yóò sùn sí. Ṣùgbọ́n nígbà tí Fẹlá kọ́ ilé rẹ̀ ní Gbémisọ́lá ní Ìkẹjà, ó fún wọn ní yàrá ẹni méjì tàbí mẹ́ta, a sì jọ máa gbé yàrá kan nínú àwọn olórí náà. Ó sì tẹ́ gbogbo wọn lọ́rùn pé àwọn ni ayaba ọba Olúfẹlá Aníkúlápó Kútì. Orúkọ àwọn ìyàwó Fẹlá náà nìyí o: Fúnmiláyọ̀ Oníléeré, Olúbùkọ́lá Àlàkẹ́ Adédìpẹ̀, Adéọlá Williams, Fẹ̀yìntọ́lá Káyọ̀dé, Ìhásùyì Òbútú, Ẹ̀márẹ̀wà Ọ̀sáwì, Bọ́sẹ̀ James, Kíkẹ́lọ́mọ Òsénì, Àdùnní Ìdòwú, Ọláìdé Babaláyé, Tókúnbọ̀ Ṣólẹ́yẹ, Ibè Ágù, Òródé Ìdòwú, Ọmọ́wùnmí Àfẹsùnmọ́, Ọmọlára Ṣósànyà, Olúrẹ̀mí Akínọlá, Dópẹ́ Olóyè, Fọlákẹ́ Òrósùn, Ọmọ́wùnmí Òyedélé, Chínyìnrè Ibè àti Ìdíàtù Kásùmù. Àwọn tó kù ní Fẹ́mi, Náà, Kéfùè, Adéjọ́nwò, Nájítè àti Ṣẹwà. Ọlọ́run nìkan ló mọ ibi tí àwọn obìnrin náà yóò wà báyìí. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ìgbà kan ń lọ, ìgbà kan ń bọ̀, ayé dúró títí kò ríbi kan. Lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ ó tún máa gbọ́ tuntun nípa Fẹlá. Adémọ́lá Adéjàre ló ṣèwádìí ìtàn Fẹlá yìí fún Ibùdó Àgbáyé fún Àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. Ẹ kú dédé àkókò yìí o.